This my coming out today is to plead with all Nigerians, lọ́kùnrin lóbìnrin, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní agbára ẹ ràn wá lọ́wọ́. Òjó ìyà ò gbọ́dọ̀ jẹ ọmọbìnrin yìí gbé láéláé, because irọ́ ni Òjó ń pa, scammer gidi ni Òjó. Ní gbogbo last year ó arrange miracle 1 month tó lòun ṣe lórí òkè 40 days tó ṣe lórí òkè ògo. Ó arrange àwọn tó wá scammer, àwọn prophet Macaulay onírọ́, gbogbo wọn náà wá náà give wọ́n máa sọ word of wọ́n máa pa irọ́. Mo bẹ̀ yín, a ní agbára kankan, but gbogbo èèyàn fi pé kò sí justice ní Nàìjíríà, but èmi ń jẹ́ kó yé gbogbo yín pé justice máa wà lórí eléyìí, because àwọn ogun ọ̀run ló ń bá Òjó jà lọ́wọ́lọ́wọ́, kì í ṣe ènìyàn o. Ènìyàn kọ́ ló ń bá Òjó jà o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìde sí tẹ́lẹ̀ ẹ fẹ́ ràn lọ́wọ́, ẹ ti tigi bọ ojú Olódùmarè. Ó ti bi dandan pé kẹ́ ẹ rí jà Olódùmarè, because ẹ̀dákẹ́dá tó bá cover sin ni ẹ̀ ó máa parun ni. Tí Òjó bá jẹ́ Òjó wọn parọ́ mọ́ ẹ, tó bá jẹ́ òjíṣẹ́ Ọlọ́run ní tòótọ́, wàá tọ̀ Ọlọ́run lọ láti lọ bẹ̀bẹ̀ ni. Not by manipulating the public, not by lying, telling everybody that wọ́n parọ́ mọ́ ẹ. Kò sí ẹni tó parọ́ mọ́ ẹ, gbogbo àwọn obìnrin yìí wọ́n parọ́ mọ́ ẹ Òjó. Pé o lè bọ́ nínú eléyìí o. Ó ti ọmọbìnrin yẹn mọ́lé lẹ́yìn ìgbà tó lẹ́yìn ìgbà tó bá sùn. Ó rape èèyàn. Ó gba 30 million lọ́wọ́ wọn. Lẹ́yìn ìgbà tó gba 30 million lọ́wọ́ wọn, ẹ̀ṣẹ̀ tí wàá tì mọ́lé. Kí ló dé ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ dẹ̀ pera yín lójíṣẹ́ Ọlọ́run. Ọlọ́run wà o, Ọlọ́run wà o, kò kúrò nídìí àárò ẹ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kóra yín jọ, tẹ́ ẹ jókòó sórí Facebook, tẹ́ ẹ ń ṣorí burúkú, tẹ́ ẹ ní Òjó ò ṣe ẹ sí ń bẹ̀. Èmi bá ṣiṣẹ́ o, ẹ̀yin ò bá ṣiṣẹ́. Nǹkan tó dẹ̀ ṣẹlẹ̀ sí ó ṣe mí rí, ó yàtọ̀ sí ṣó ṣe ẹ́ rí. Gbogbo yín, mò ń bẹ gbogbo ọmọ Nàìjíríà, mo mọ̀ pé a ní ẹ̀mí Ọlọ́run ní ìlú yẹn. Mo dẹ̀ mọ̀ pé àwọn ènìyàn máa dìde. Mo bẹ̀ yín lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà, ẹnikẹ́ni tó bá mọ èèyàn ní position of authority, ẹ dìde. Ó ṣe obìnrin ilé ni ó lè ṣẹ̀yìn lọ́la o. Èmi ò mọ obìnrin yìí rí o. But mo ń bẹ̀ yín because èmi mọ nǹkan tó ń go on. Mo rí pé ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wà nínú ìgbèkùn. Òjó lòun orí òkè ògo, ó lòun ní power house tó ti ń gba ire àwọn èèyàn. Ọwọ́ àwọn èèyàn báyìí làwọn fi kọ orúkọ bàbá wọn, kọ orúkọ ọmọ wọn, kọ fọ́tò ọmọ wọn náà send ẹ̀ sójó. Tó bá dẹ̀ ti send Òjó, tó bá ti send owó, tó bá ti sanwó lẹ́ẹ̀kan, owó one chance nìyẹn, wàá bẹ̀rẹ̀ sí sanwó ni. Ó ń ṣiṣẹ́ lé gbogbo yín lórí pátápátá. Ẹ gba àdúrà fóbìnrin yìí. Ìwọ tó ò bá mọ̀yàn ẹjọ́ ẹ ràn lọ́wọ́, ẹ rántí ẹ̀ nínú àdúrà. Ọlọ́run wà o. Gbogbo ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run aburú, gbogbo ẹ̀yin fake pastor tẹ́ wà lórí Facebook, tẹ́ ń manipulate àwọn èèyàn, ìdájọ́ Ọlọ́run bọ̀ lórí gbogbo yín. I am pleading with everyone here. I don't want to read comments. I don't want to know anything. All I am saying is that ẹjọ́ ẹ dìde. Ǹjẹ́ ó dà bẹ́ẹ̀? Tí ó bá jẹ́ pé lóòótọ́ obìnrin yìí ó parọ́ mọ́ ẹ, kí ló dé tí wọ́n investigate? Why do they detain her? Obìnrin yìí mo ní receipt gbogbo owó tó send o. Tí ó bá yá, màá kó gbogbo ẹ̀ jáde. Eléyìí tèmi fún ara mi gan ṣe. Most of you here, most of you tó wà níbí ilé nìyí, ẹ mọ̀ pé mi ni coordinator lórí prayer line. Mo lè má gbójú mi síta. Most of you are seeing my face for the first time lórí Facebook live. Please everyone, I'm begging you. Ẹ jọ̀ọ́, ẹ dìde àánú. Ọlọ́run á ràn gbogbo yín lọ́wọ́. Ọmọ yín ò ní ṣìrìn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ bá mọ anybody l'authority, ẹ dìde. Ẹ má jẹ́ kí ìyà jẹ obìnrin yìí gbé. You are a woman. Ó ṣẹ̀sápá lẹ́ni, ó lè ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ lọ́la o. Mo ń bẹ gbogbo yín. Kíní yìí ń ṣẹlẹ̀, àwọn èèyàn ń kú o. Àwọn èèyàn ń kú o. Sam Òjó fake ni o. Sam Òjó fake ni. Mo ń bẹ̀ yín. Ẹ dìde àánú.
Ọlọ́run ọmọ yín ò ní jì sọ́fìn o. This man is fake. Sam Ojo ọmọ lójú èṣù is fake. Is fake. Ẹ má jẹ́ kí anybody tàn yín. Gbogbo eléyìí tẹ́ ẹ rí manipulation ni. Nigeria government, we know that you are there and you can support. You are to protect your citizens. This is the time people should rise up and help. This man is fake. Sam Ojo, fake. And some people have the audacity to claim that irọ́ lobìnrin yẹn pa. Ẹ̀yin gbàdúrà kí irú nǹkan tó ṣẹlẹ̀ sí yín kó ṣẹlẹ̀ sí ni. Ṣé obìnrin yìí, she's a married woman for God's sake. Nígbà tí Sam Ojo fẹ́ ra orí òkè ògo 1 million check, no 1 million ló san. I have all those one. Ẹ wá ló ń parọ́. Irú irọ́ wo ló fẹ́ máa pa? Ṣebí ẹ̀yin náà kéèyàn bá tún ṣẹ́gi inú gbé kó fi rora ẹ̀ wò náà. This man is fake. Gbogbo àwọn àjẹ́ tó ń arrange irọ́ ni o. Ó ní omi orí burúkú kan sí orí òkè ògo. Omi yẹn náà fi ń gba ògo àwọn èèyàn o. And all of you tí Òjó bá ti bá sùn, mo bẹ̀ yín ní orúkọ, mo fi orúkọ Ọlọ́run bẹ̀ yín, ẹ lọ ṣe deliverance. Kò ń fi rọ́bà bá wọn sùn o. Ara lásán ló fi ń bá wọn sùn. Ó dẹ̀ fi ń gba gbogbo ògo wọn ni. Ẹ̀yin tẹ́ ẹ mọ èèyàn ní position of authority. I am not here to do anything. I'm here to plead. Because mo mọ̀ pé the power of social media is so powerful. Ẹ má jẹ́ kó manipulate wa. Àníwọ́ obìnrin tó jókòó tó bí ọmọ tí wọ́n ní ìyà ń jẹ obìnrin ẹgbẹ́ ẹ tí o wá ní irọ́ ni okùn ẹ̀ ó kọ lọ́hùn because o ò sí ń bẹ̀. Àwọn iṣẹ́ kan wà Ọlọ́run ní jẹ́ ká ṣiṣẹ́ gbà o. Gbogbo ẹnikẹ́ni tí ó bá ti jókòó tó ń ṣe aburú tó rò pé àsìkò ìdájọ́ ò ní dé, àsìkò ìdájọ́ tòjó ló dé yìí o. Nígbà tó ń ṣe ẹ̀yin ò sí ń bẹ̀ o. Nígbà tó ń pa àwọn ọmọ ọlọ́mọ lẹ́kún kiri ẹ̀yin ò sí ń bẹ̀ o. Ẹ̀yin ẹ mọ̀ bẹ̀ yín lórúkọ Jésù, ẹ dìde sóbìnrin yìí o. Ó ṣẹ̀sápálẹ̀ ni ó lè ṣẹlẹ̀ sọ́mọ yín lọ́la o. Please, ẹ jọ̀ọ́, I know some of you are here to cause trouble. You are here to write rubbish. I am not going to read. But I want to pass my message across. Sam Ojo, ó ti tanná wá wàhálà báyìí. I know that a lot of women are here who belong to different organizations. Kindly help us. I am not here to blame anybody, but all I'm saying, please, we need help. Sam Ojo is a scammer. Ó ti ń ṣe kíní kò lè continue to get away with it. Please, abẹ́ ẹ̀yin wòlíì òtítọ́ tó ń ba orúkọ iṣẹ́ Olúwa jẹ́. Sam Ojo wá sórí Facebook láti máa ba iṣẹ́ Olúwa jẹ́ ni. Kò ń ṣe wòlíì gidi o. Gbogbo iṣẹ́ tó ń ṣe lórí Facebook fake ni, scammer ni o. Tẹ́yin náà bá wò dáadáa. Ẹ̀yin tẹ́ ẹ ti dáwó fún. Tó bá ti dáwó fún tó bá ti gba owó báyìí, kò ní gbé nọ́mbà ẹ mọ́ o. Tó bó ṣe gbogbo yẹn, màá come out and I will tell you. And with evidence, with text messages and everything. But mi ò tí ready àti jáde láti ṣe any program. But this one calls for a very serious attention. Because ó dùn mí pé ní ìlú tó lọ́ba tó ní ìjòyè, ó lè feel pé òun lè do ọ̀nà dù. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi òpin sí all these fake pastors tó ń gbá wa. We should please stop blaming anybody. Àwọn people yìí wọ́n lo oògùn. Tẹni tó bá dé ló mọ̀ o. Ẹni tó bá dé ló mọ̀, ẹni tó ṣẹlẹ̀ sí ló mọ̀. Ìwọ tí ò bá ṣe é rí, you can sit down there and continue to claim that why tó fi ṣe, why tó fi ṣe. Ọlọ́run ní jẹ́ kó rírú ẹ̀. Ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká lé Sam Ojo wọlé. Kó lè kọ́ àwọn irú ẹ̀ bẹ́ẹ̀ ní ọgbọ́n.
ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ló wà lórí social media tí Sam Ojo ti sọdá oníhòhò. Àwa máa manipulate. Ẹ̀yin náà ẹ fúnra. As a man of God, èwo lè pè lórí pulpit. Why is he cursing always? Every small thing cursing ni èpè ni. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín. I am not supposed to come out now. But because this is a very, very, very serious one, that's why I had to come out. And I am ready. Sam Ojo, instead of arresting that woman, why don't you come and arrest me? Ẹ má jẹ́ kí injustice yìí. This is totally me mọ nǹkan tí mo lè pè. Honestly, I am boiling. I am pleading with every one of you that is here. Please, you can do something. Let us rise up and help this woman. Ẹ má jẹ́ kó máa sọ pé ìlú wa ò dá. If there is any incident of rape anywhere in the Western world, they will first of all investigate. This man is going on rìn jáde gallantly, ó dẹ̀ ti ṣèkà. Gbogbo àwọn people yìí, ẹ wo gbogbo mi fún mi ń bẹ̀ mí lánàá. Kí ló ń bẹ̀ mí fún nígbà tó mọ̀ pé àwọn máa ṣe bí lẹ́ni? Gbogbo èyí tẹ̀dẹ̀ ń bẹ̀bẹ̀ orí burúkú kiri obìnrin ni yín o. Gbogbo èyí tẹ̀ èyí case tẹ̀ ń tàn ní ẹ̀tẹ́ ní irọ́ ni. Nobody arrange any calls. Tí ó bá jẹ́ pé arrange calls ni, àṣírí Sam Ojo ò ní bò. Àṣírí àwa tá arrange ò ní bò. A ṣe ẹlẹ́yà lórí Facebook yìí. But tí ó bá jẹ́ arrange call, Sam Ojo àti gbogbo ẹnikẹ́ni tó bá ti lọ́wọ́ nínú ẹ̀ tó sì lóun fẹ́ ràn án lọ́wọ́ báyìí, àbùkù náà máa kàn án, máa tẹ́ káàkiri. Ibi tó ní ìdè wọn máa tẹ́ kọjá abẹ̀. Ẹ dìde ẹ̀yin Nigerians, mo bẹ̀ yín ni. This is not a matter. Ẹ kúkú mọ̀ pé I am not part of Facebook fracas. I am not. Ẹ jọ̀ọ́, mi ò ń ṣọmọ anything. Ọmọ Jésù ni èmi. Please, I am begging because of this woman. Ẹ ràn wá lọ́wọ́. We cannot do it alone. I am not even soliciting for fund. Because I know all of you here know one person or the other. Ẹ má jẹ́ kí ìyà kó jẹ woman yìí gbé o. Ẹ má jẹ́ kí ìyà kó jẹ woman yìí gbé o. Because tí ìyà bá ti jẹ gbé, ìyà ti jẹ àwa náà nìyẹn o. Obìnrin ni wá o. Gbogbo all these stupid come and marry pastor tó kóra wọn jọ sórí Facebook tó fi pé wọ́n lè manipulate àwọn obìnrin. Ẹ jẹ́ ká fi òpin sí. Your voice is power. Ẹ dìde with holy anger. Ẹ jẹ́ á rànra wa lọ́wọ́. Ẹ má jẹ́ káwọn obìnrin ká jẹ́ àwa lọ̀tá ara wa. All this thing is becoming unbearable. How can any right-thinking human being lè come out kó sọ pé irọ́ ni? Tó bá jẹ́ àbúrò ẹ̀ náà ṣe fún, ṣó máa ní irọ́ ni àbọ́mọ ẹ̀. Mo bẹ̀ yín lórúkọ Jésù. I am not here to say anything than to plead. Nigerians, please help us. This is a woman that you raped. Sam Ojo raped this woman. Ó gba owó ẹ̀ 13 million. Lẹ́yìn yẹn, obìnrin yìí di ẹni tó kó ẹrù tí ò lè gbé kó mọ́. Abẹ́òkúta náà tún ló forí lé. Kí ló ṣẹlẹ̀? Ó ní mo come out to the concert. I wonder how they... Women coming out to... Yes, my sister. A lot of women, they come out to debunk what they don't know nothing about. I am a living witness. Èmi bá Sam Ojo ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́yin sọ̀rọ̀ ṣe jẹ́ member Ojo ni. Ẹ̀yin tẹ́lẹ̀ torí pé ẹ jẹ́ blogger, ṣé ẹ̀yin jẹ́ member Ojo ni. Ṣé Ojo ẹ ṣé Ojo ni. Èmi rèé. Only a month tí mo fi run. I play along. When I talk, I know what I'm talking about. I have enough evidence to nail him down. Please, nobody should call me now. I beg you in the name of God. I don't want to receive any call. Please. And all of you. Mo bẹ̀ yín. Kẹ́ ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ gbàwọ́ èmi nìkan ò lè ṣe. Sọjí nìkan ò lè ṣe. I need the support gbogbo yín. And all of you bloggers online.
tẹ́ ẹ̀ ń sá because ó ti sanwó fún yín, gbogbo yín lẹ máa rí ìbínú Ọlọ́run. Gbogbo yín lẹ máa rí ìbínú Ọlọ́run. Tẹ́ ẹ bá fúnra, ẹ mọ̀ pé Olúwa ló wà nídìí iṣẹ́. Òjó ti ń ṣe kíní ti pẹ́, àná Ọlọ́run Elédùmarè ló ń tú àṣírí ẹ̀ lọ́wọ́lọ́wọ́, kì í ṣe ènìyàn. Òun náà mo mọ̀ pé ó máa wò mí nísìn. Tí ìwọ bá ṣe rere, ara ò kì ó yá ọ bí. Tí ìwọ bá jẹ́ wòlíì Ọlọ́run alààyè, ṣé wàá máa lọ fọlọ́pàá gbé ẹni tó ti bá sùn? Ẹ̀yin níkà o, ìbínú Ọlọ́run dẹ̀ ti dé sí ẹ. Because o fi ọwọ́ ọlá, o fi gbà lójú, o fìyà jẹ, o ti gbàgbé pé bàbá Olúwa tó wà lọ́run, ó ń wo gbogbo wa. Àsìkò ẹ̀sìn ẹ ti tó Òjó. Àsìkò ẹ̀sìn ẹ ti tó. And all of you tẹ́ wá ready tẹ́lẹ̀ ẹ fẹ́ gbèjà lẹ́yìn ẹ̀. Tẹ́lẹ̀ yín tó bá jẹ́ Ọlọ́run ló rán yín kẹ́ ṣe, ẹ rí ṣe. Àfi tó bá jẹ́ pé kò sí Ọlọ́run, èmi ní ìgbàgbọ́ pé Ọlọ́run ò ní gbà tìjú lórí ìrìn àjò yìí. Ẹ̀yin gbogbo yín tẹ́ kóra yín jọ, ẹ máa tẹ́ ibi tẹ́ ẹ ní ìdè, ẹ máa tẹ́ kọjá bẹ̀. Ẹ bẹ̀rẹ̀ kẹ́ wá wò ẹ̀yin try Ọlọ́run wò. Ẹ try Ọlọ́run. Gbogbo yín sì ẹ ń sọ̀rọ̀ anyhow nǹkan tẹ́ ẹ mọ̀. Ẹ sí ń bẹ̀. Ẹ wà ní organization Òjó. Ẹ mọ̀ anything. Èèyàn kọ́ jáde ó ní èèyàn rape òun. As a woman, you know what it means. Even as a married woman. Kí o wá jáde kó ní èèyàn kan rí rape where you know what it means. It means so much. And there is power in social media. And that's why I come out. I will help the helpless. A lot of people here who are watching me, one person we know one person. This is a guy that came out openly and said that òun ní commissioner of police, òun ní kinní kan. But ó rò pé òun máa ṣe kinní ìgbé. But èèyàn kan bàbá Jésù lọ́run wà o. Ọlọ́run Elédùmarè tá ń sìn, ó wà lókè. Please, Òjó ní láti fi obìnrin yìí sílẹ̀. Ẹ̀yin Nàìjíríà ẹ dìde. Gbogbo èyí tẹ́ ẹ jẹ́ mẹ́mbà ẹ̀. Tẹ́ ẹ sì wà nú ìgbèkùn, ogun ọ̀run máa là yín lójú. Òjó fi orúkọ gbogbo yín ó wà lábẹ́. Ó wà lórí Òkè Ògo pé bìkan ní Powerhouse. Fọ́tò yín wà ńbẹ̀. Orúkọ ọmọ yín wà ńbẹ̀. Fọ́tò ọkọ yín wà ńbẹ̀. Ẹ ṣọ́ra o. Ẹ dìde. Ẹ máa gba àdúrà. And those of you tó bá jẹ́ pé ẹ ń gbọ́ mi nísìn, tí Òjó bá ti bá yín láṣepọ̀ rí, ẹ ti sọ ògo nù. Ẹ máa sáré. Jesus Christ nìkan ṣoṣo, òun ló lè redeem yín o. You all need deliverance. I am not here to come and do anything than to plead. Mo ń bẹ̀ yín ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí yìí, mo fi títóbi Ọlọ́run ọba bẹ̀ yín. Ẹ ṣàánú obìnrin yìí. I'm not asking for fun. I'm asking for your support. Your prayer. Tẹ́ bá mọ̀ yàn ẹ dìde. Ẹ má jẹ́ kí kéèsì yìí. Ẹ má jẹ́ kó sweep it under the carpet o. Ṣé ti rí pọ́n ti ń fọwọ́ ọlá gbà lójú? And all they believe pé kò sí justice in Nigeria. But èmi sọ pé justice wà in Nigeria because Olúwa, God is interested in this case. And mo dẹ̀ fẹ́ kí gbogbo yín kẹ́ ẹ dìde. Kẹ́ ẹ ran obìnrin yìí lọ́wọ́. So nobody should please call me now. I am begging all of you. I don't want to receive any call. I am not here to do phone call. I am here to beg Nigerians. Kindly rise up and help your fellow women, please. Because a lot of people go to Ìdajì church lọ́jọ́ ti bá sùn. Òjó tó lóun ṣe wọ́n yẹ àdúrà. Ẹ̀yin èèyàn mi, ẹni tó ń gba àwẹ̀ ọdún kan, tó fún odidi obìnrin méjì lóyún tí a lè kà. Obìnrin méjì lóyún tí a lè kà. Ṣé àdúrà ló ń gbà ni àbí ó ń tàn wá? Òjó tó wò títí tó ní òun lajú afọ́jú, kò lajú afọ́jú. Ó tún scam afọ́jú tó lajú afọ́jú ẹ̀. Kò tún sanwó pé. Ẹ ṣàánú wa. Àwọn kan wá dìde wọ́n wá ní àwọn tẹ́ bá ń jà. Ẹ jẹ́ kí ìjà yín kó yàtọ̀ sí ọ̀rọ̀ eléyìí. These are people's life, people's destiny.
ẹ wá ní ẹ̀ ń jà, ẹ wá fi ìjà yín ẹ wá gbede ibi tí ọ̀rọ̀ Ọlọ́run haba people níbo lẹ fi conscience yín sí. Ìyá dẹ̀ lẹ́yìn yìí, obìnrin ẹgbẹ́ yín, obìnrin bíi tara yín, ẹ wá ló ń parọ́. Ṣẹ́yìn wà ń bẹ́ẹ̀ ni. Kí ló dé? Tẹ́ bá ní problem pẹ̀lú anybody, ẹ gbé problem yẹn aside. This is a different thing. It's different from whatever fracas, whatever fight you guys are into. Ẹ wá láyà, ẹ wá jáde, ẹ wá ní lágbájá o, irọ́ ló pa. Kí ló dé? Níbo lẹ fi ẹ̀mí Ọlọ́run sí? Ṣé èṣù ló ń lo gbogbo yín ni? Ṣé ìránṣẹ́ èṣù lẹ́yìn ni? Ṣé Òjó nìkan ló wà lórí Facebook ni? Òjó nìkan kọ́. Èmi bá ṣe, mo rí gbogbo ẹ̀, nǹkan tí mi ò rí yàtọ̀. Ẹ̀yin ò sí ń bẹ̀ náà. This is what I went through. Òjó onírọ́ ni. Tó bá pè yín báyìí, á máa sunkún, á máa bẹ̀bẹ̀, á máa yí irọ́ ni. Ìránṣẹ́ èṣù ni. Ẹ̀yin obìnrin ẹ jọ̀ọ́, women please rise up for once. Ẹ support ara yín, ẹ má destroy ara yín. Don't let these men to continue to manipulate us for long. It's getting out of hand. We can stop all this nonsense. Kò lè ṣẹlẹ̀ ńlú òyìnbó. Gbogbo ẹ̀yin tẹ́ ní èmi guilty. I'm not here to say I am not guilty. If Òjó have anything against me, ẹ jẹ́ kí Òjó fọlọ́pàá wá gbé èmi. Ṣebí ló mo wà ń bí kó report ní Nàìjíríà now. Mo bẹ̀ yín. Mi ò jáde rí. Mi ò ṣe Facebook live rí. First one tí màá kọ́kọ́ ṣe lélẹ̀. And gbogbo if you have problem with Soji, ẹ jọ̀ọ́ ẹ má mú kéèsì yìí mọ́ Facebook fracas because ìdájọ́ Ọlọ́run máa dáhùn lórí gbogbo yín. I am saying it open live now. Ẹ lọ kọ déètì ní ìsílẹ̀. Gbogbo ẹni tó bá lọ́wọ́ sí tí ó lọ́wọ́ sí ìbàjẹ́. Ibi tó bá ní ìdè ó máa test. Ibi tó bá gbóhùn ẹ̀ tẹ́lẹ̀, ohùn ẹ̀ bẹ̀rẹ̀ sí kọ létí aráyé. Àdàbí tó bá ti jẹ́ tó bá jẹ́ pé wọ́n parọ́ mọ́ Òjó. But tọ́wọ́n bá ti parọ́ mọ́ Òjó. Kẹ́ bá mọ̀ wá ara yín, ẹ sún sẹ́yìn fún. Because ó máa kórí burúkú bá yín. And I am begging all of you. I know we can do it. Together we can. Òjó alone cannot do anything. All of you together here, I am pleading. Mo bẹ̀ yín, mo fi títóbi Ọlọ́run ọba bẹ̀ yín. Ẹ ṣàánú, ẹ dìde, ẹ ṣàánú obìnrin. Because kò jáwọ́. Kò sẹ́ni tí ò kì í ṣe ẹlẹ́ṣẹ̀ mi tí mo wà níbí báyìí, ẹlẹ́ṣẹ̀ ni mí. But a lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kó oore ọ̀fẹ́ Ọlọ́run máa pọ̀ sí. Nígbà tí èèyàn bá tọrọ àforíjì, á bẹ̀bẹ̀ lọ́dọ̀ Ọlọ́run á dáríjì. But somebody that tí ò repent, ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ gbàgbé fracas. This is a different thing entirely. Mo bẹ̀ yín. Òjó onírọ́ ayé àtọ̀run ni, ejò ni. Ẹ mọ̀. Èmi ò mọ̀ whatever that is going on. But eléyìí tí èmi mọ̀ dájúdájú, tí mo ní proof. Gbogbo ẹnikẹ́ni tí ó bá ní òun fẹ́ jèrè ọmọ òun, tí ó dẹ̀ fẹ́ kọ́ mọ̀ ẹ́ la aburú tó irú àgbákò táwọn èèyàn kò lọ́wọ́ Òjó, kó jáwọ́ nínú aburú o. Òjó máa ṣe ẹlẹ́yà. Mo dẹ̀ bẹ̀ yín gbogbo yín, tẹ́ ẹ mọ̀ one person or the other, ẹ ràn wá lọ́wọ́. Mo bẹ̀ yín, it's not about money now. It's about justice. Ẹ jẹ́ ká kọ́ àwọn wèrè wòlíì tó kóra wọn jọ sórí Facebook tó ń gbá wa yìí. Ẹ jẹ́ ká kọ́ wọn lọ́gbọ́n. Let us just use one person. Ká fi jófin. Kó jẹ́ deterrence to others. Others will sit up. We can do it. We can do it. We can do it. We can do it. Together we can. I cannot do it alone. Soji cannot do it alone. With the support of every one of you, we can do it. And I beg all of you. Mo mọ̀ pé ẹ máa ṣe, ogun ọ̀run á ràn yín lọ́wọ́. Because eléyìí ti pọ̀ jù.
How can somebody, you raped her, you collected money from her, a married woman, and at the same time you have the audacity to arrest her? Kí ló dé? Ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run tó tọ́ ń bolẹ̀ wà. Ṣé ẹ kì í bọ́kùnrin yìí sọ̀rọ̀ rárá ni? And this woman has evidence. Tó bá di ní ọ̀la àbọ̀túnlámà, I will come out and I will begin to show you all the evidences. Kò sí rọ́ nínú àràbùkọ́ leléyìí. Mo bẹ̀ yín, ẹ jẹ́ kí Òjó ṣe ẹ̀ sí láyé kó gbọ́ lọ́run. Ènìyàn kan ló ń parọ́ mọ́ àwọn ogun ọ̀run ló ń bínú sí. Tí òjíṣẹ́ Ọlọ́run tí ó bá ti ń bò lápá bí tó ń tú tó ń bò tó ń tú, Ọlọ́run fẹ́ sọ̀rọ̀ nìyẹn Òjó. Ènìyàn kan ló ń tú àṣírí ẹ. Àwọn Ọlọ́run fún ara ẹ̀ ló ń tú àṣírí ẹ. Àná dẹ̀ ń waste owó ẹ̀ kí ni gbogbo àwọn tó lọ ń bá yẹn wọn ò lè gbà ẹ́ sílẹ̀. You can manipulate man, you cannot manipulate God. If sincerely you are serving a living God, if genuinely you are serving a living God, Òjó, you will not take this step to take yìí. Ibi tí mo ti rí pé o ti ń ṣìṣe ni nígbà tó ti lọ ń sábà àwọn ènìyàn. Nígbà tó ń la nǹkan kọjá tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tó yẹ kó lọ sábà Ọlọ́run Elédùmarè tó rán iṣẹ́. Ṣé Ọlọ́run kọ́ ló ń ṣiṣẹ́ fún ni àbẹ́ ènìyàn? Ṣebí you say you are serving God. If you are serving God, kí ló dé tí o sábà Ọlọ́run ẹ̀yẹn? Ṣé nígbà ṣe Jésù, èèyàn mélòó ni Jésù Kristi fún ara ẹ̀ tó fọlọ́pàá mú nínú Bíbélì o? Ẹ̀yin wòlíì alálùpàyídà ẹ wá sọ fún mi. If you are here, tó mọ bí tí Jésù ti fọlọ́pàá mú yàn, ẹ jọ̀ọ́ ẹ wá sọ fún mi. Kí ló là kọjá tó tó ilé tí Jésù Kristi là kọjá? Wọ́n pa wọ́n kàn má àgbélébù. Ṣé ó fọlọ́pàá mú yàn kankan? Ó show pé you are genuine fake. Bàbá olórí àwọn fake ni ẹ́. Àsìkò ẹ̀sìn ẹ̀ dẹ̀ ti tó. Whatever you said, pé mutual agreement ni ọmọ ẹ, àwọn ìdílé ẹ, wọ́n á rí irú nǹkan tí obìnrin yẹn rí lọ́wọ́ Òjó. And all of you, tẹ sásábẹ́ fake profile, tẹ ń comment rubbish, ẹ tẹ pamọ́. Ìdájọ́ Ọlọ́run ó máa tó dé. Sam Òjó, wàá ṣẹ̀sín láyé, wọ́n á gbọ́ lọ́run tó bá jáwọ́. Gbogbo ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run tẹ́ ẹ jẹ́ ọ̀rẹ́ ẹ lọ sọ fún. Kí ó já kó release obìnrin yẹn. Ó máa lọ ẹ̀wọ̀n o, ìbẹ̀rẹ̀ lélẹ́yìí o. Nísìn ó dàbí pé òun ló ní power nsìn, but gbogbo ènìyàn máa dìde sí. All the women organization in Nigeria, please help us. This is the right time to stand and fight for a just cause. This one is too much. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Pátápátá tẹ́ ẹ dìde, tẹ́ ẹ gbọ́bọ̀ mọ́ nǹkan tẹ́ ẹ lè ṣe fún mi tó máa dùn mọ́ mi ní pé ẹ ṣàánú wa. One person cannot do it. We need the support of everyone. Òjó is not the only one scamming us online. There are many. There are many. But mo fi dá yín lójú. Thank you for Dr. Joel Okuba Odumakin's Instagram page. I am going to do that because I know that one will definitely fight for women. I know. She's a freedom fighter. Mo mọ̀. Ẹ ṣé for that information. God will bless you. Òjó deserves to be in jail. And all the people tó lọ recruit, ẹ ti ṣiṣẹ́ gbà o. Facebook fracas is a different thing. Eléyìí, àwọn ogun ọ̀run ló ń bòjò jà o. Ẹ ti ṣiṣẹ́ gbà because ẹ sì ń bẹ̀. Kò dẹ̀ ṣẹlẹ̀ sábúrò yín, kò ṣẹlẹ̀ sọ́mọ yín. But ẹ bá ti ní pé irọ́ náà pa. Nǹkan tó befall àwọn tí Òjó bá sùn bó ṣe gbogbo á befall àwọn ọmọ yín. Tẹ́ ẹ bá jáwọ́, Ọlọ́run ó ń pàròwé fún yín látijọ́ yìí ẹ gbọ́, bọ́ ẹ máa ṣẹ̀sín. Ẹ̀sìn t'Òjó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí ẹjọ́ máa ṣe ni tẹ́ ẹ bá jáwọ́. Because wọn ò parọ́ mọ́ Òjó. Wọn ò parọ́ mọ́ Òjó. Wọn ò parọ́ mọ́ Òjó o. Gbogbo ẹ̀yin tẹ́ wá lọ ń gbowó. Owó ikú lẹ gbà o.
owó ikú lẹ́gbà because eléyìí this is too much. Èèyàn bá yàn sùn ìyàwó ilé ni o, married woman for that matter, ó bá sùn ó gbowó ẹ̀. If everybody tó ń parọ́ lágbàáyé ń parọ́ mọ́ Òjó, this woman Ìkòròdú parish ló ń gbé, ṣé woman ló ti worship, ṣé woman yìí náà tún parọ́? Ẹ bẹ̀rù Ọlọ́run o. Èmi ò lọ́rọ̀ púpọ̀ tí fẹ́ ṣe, and I'm not going to do much, but all I'm telling you that all the proof will come out, but I can assure you Sam Ojo wàá lọ ẹ̀wọ̀n, wàá lọ sí ẹ̀wọ̀n because confirm ní gbogbo nǹkan tó ń sọ, kò sí irọ́ nínú ẹ̀. And all of you that said that Sọjí parọ́ ó arrange cause bóyá nǹkan tẹ̀yin náà ń ṣe nìyẹn, but all I know kò sí arrangement call nínú ẹ̀. Tó bá ti jẹ́ pé lóòótọ́ èmi Maureen mo pe anybody mo bá wọn arrange call kémi ṣe ẹ̀ sí, but tí ò bá jẹ́ bẹ́ẹ̀ gbogbo ẹnikẹ́ni tó wà nídìí ọ̀rọ̀ yìí àtòjú àti everybody gbogbo yín lè máa ṣẹ̀ sí ibi tẹ́ ẹ ní ìdí ẹ̀ tẹ́ kọjá abẹ̀. Kò sí arrange call. Ojo is a confirmed scammer. Kò sí nǹkan mi, gbogbo ẹ̀yin tẹ́ ẹ rò pé wòlíì ni ẹ̀tọ́ rí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ gbowó àmọ́ yín ẹ máa continue láti máa gbowó, but mo mọ kinní kan o wọ́n ní kí ni ìwúrí yín àtẹ̀bá tẹ sọ ọ̀run yín nù. You are saying, why don't I treat this case directly? Honestly, sir, tẹ̀bá mo ti take I don't just come out. There are so many things I have to put in place before I will do any program. You have to protect our victims here. You have to get cover. You have to get our rehabilitation sponsors and everything. There are so many things before you come out to do certain things. I cannot just come out because everybody is coming out. I am not that kind of person. I take my time before I do so many things. This impromptu coming out is because mo ní láti wá bẹ̀ àwọn Nigerians, mo dẹ̀ ní láti wá sọ fún wọn pé kán jọ kò sí irọ́ nínú ọ̀rọ̀ obìnrin yẹn. Òjó scammer ni, olè ní Òjó. Owó tí Òjó gbà within the time that I worked with him is more than 1 billion naira. Apart from owó ilẹ̀, fake ilẹ̀, ó ta fake ilẹ̀ fún wọn, fake ilẹ̀ ó ta fún wọn. For how long ni gbogbo èèyàn ló máa continue láti keep quiet? Ó lè buy a conscience gbogbo ayé ni. I told him he has begged, he has do so many things. I said the truth. Ó parọ́ mọ́ èmi fún ara mi. Wàá jáde wá sọ òótọ́ yẹn. Wàá jáde wá sọ òótọ́ yẹn, gbogbo ọmọ Nàìjíríà máa gbọ́. Whatever all of you like, you write. Kò kàn mí. Bẹ́bá ló lè ní mí, fine. The way God sees me and the way you see me is a two different thing entirely. But all of you, ẹ gba change gbogbo iṣẹ́ tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Gbogbo yín. I did not know. I did not know that Sam Ojo was fake. It took me a while. I cannot just say somebody was fake. Mo jókòó mo wò ni. It was why I was working, and by the time I'm ready, mo ti sọ fún yín pé impromptu lele tí mo come out yìí. By the time I am ready, I am going to come out and enumerate one by one. Ìwọ tó ń béèrè question yẹn, that's a lovely question. Question gidi ni. Mi ò mọ̀ pé Ojo fake ni. I thought I was working for God. And when I left Ojo organization she's a year ago, tẹ́ ẹ bá tí gbogbo yín ò bá mọ̀. 1 year ago lèmi ti fi Ojo sílẹ̀. And gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbàjà, tẹ́ fẹ́ jẹ́ freedom fighter f'Ojo, ẹ get ready. Àwa kan bẹ̀rù o, mi ò bẹ̀rù anybody o. Mi ò bẹ̀rù anybody. Ojo made a mistake, supposed to come and arrest me. Kó yẹ kó lọ kó arrest mi, màá dẹ̀ lọlé.
of you that is here that is writing rubbish, ó máa tó kàn yín. Èmi ò worry gbogbo nǹkan tó bá wù yín kẹ́ ẹ sọ o. But I tell you, all of you, I am begging you, I need your support. We cannot do it alone. That is my major reason of coming out today. It is solicit for your support, nothing else. And all of you, tẹ́ jẹ́ kéèyàn kó máa manipulate ọpọlọ yín. Problem tí yín nìyẹn. But èmi mo òótọ́. Mo dẹ̀ rí proof. And tell you, most of you tẹ́ bá wo Òjó ní last year. Nígbà tó lóun ṣe 40 days lórí òkè ògo. Ẹ rí oríṣiríṣi tó Òjó ṣe o. Òjó lóun lajú afọ́jú. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ níbo ni honorable wà. Ẹ bèrè lọ́wọ́ ẹ̀ tí Òjó bá nǹkan tó ṣe bá dá lójú, ó ti kó gbogbo fídíò yẹn kúrò lórí social media. Òjó is a thief, confirmed thief, armed robber. Pẹ̀lú all his gang. I beg all of you in the name of God. I am going to end this show now because I'm not here to continue. Mo wá bẹ̀ yín ni. Mo wá bẹ̀ gbogbo yín ni. I am not even all right, but I decided to I can't hold it anymore. Mo fi títóbi Ọlọ́run ọba bẹ̀ gbogbo yín. Ẹ jọ̀ọ́, ẹ dìde, Ọlọ́run á ṣàánú gbogbo yín. Òjó, olè ni o. Olè ni o. Arrange miracle ló ń ṣe o. Arrange miracle ló ń ṣe o. Tójó bá ti gbowó lọ́wọ́ ẹ̀ báyìí. Tí bá bẹ̀rẹ̀ sí play gbogbo I have enough evidence. I have videos. But mi tẹ̀ tí ìráyè. Because this is not what I'm here for. I want to put all the necessary things in place before I will come out. I don't just want to come out, but because of this issue, because nobody should call me now, please. Please. Gbogbo yín tẹ́ wà ńbí. I thank mo dúpẹ́ lọ́wọ́ yín for your little time. Ẹ má bínú pé mo wá disturb cyberspace yín at this hour. But it's better kẹ́ ẹ gbọ́ eléyìí tó jẹ́ òótọ́. And some of you that know me, this is the first time tí màá bọ́ tààrí mi jáde rí. Gbogbo nǹkan tí mo fẹ́ ṣe mi tí ìyanjú mi tẹ̀ tí ready àti jáde. But mi ò ní option that I have to come out and talk to everybody and plead and beg. Kẹ́ ṣàánú obìnrin yẹn. Òjó olè ni. Thank you everyone. Thank you for your time. Ẹ má bínú pé mo waste time yín. Ó dàbọ̀, ẹ ṣé gan.